ikudoro o ikudoro ikusheka ikubu chief professor pope philip adebo bi ade osu lojo kejila osu kewa odun 2023 odi ilopodun kan gere tiku ti poju eni rede kadipa iku gbowo abafun lowo iku ipagberan abara ogofufu eja nla lo lodo odo pa lolo o araba nla ya liju iju bi titi eni rere faye osi sile odi igbere baba ọpẹ pípọ ti ń lọ abọ ló máa dá o èyíká ilé ẹrín wo àtàpàkò sí wọn wọdí ìlàgbà ọ̀sánjá ọrùn náà pa bí ìwúra ló jẹ lọ́wọ́ wa ó tún dìbẹ̀ ní ìbánjọ́ ni ó dùn wá pé ó lọ philip adébòmí adéọ̀sùn ṣùgbọ́n ọ̀rọ̀ ìtùnú tó sọ lọ́kàn wa ni pé àlàáfíà tó dájú bẹ ló kan àyà ọlọ́run ọba àti wípé o a ó pàdé lówùúrọ̀ ọjọ́ ajínde. Oh,
Professor Paul Philip Adegbunmi Adeosun. O ba gbori soke ni oile. Ori ta bi tara ni se daro re. Oni emi lode o. Oni emi lode to fi tete lo. Aya re. Atawo mo re o se lede laye re. Oni ko mo kilo. Oma taba ti biri oma ko mo lorun igbese oma lawo nihun omo okoko tiriko tiriko okoro gogo eko ti yawo omo osu male o ani ko gun gege owo baba ni to ba to ko lo tun se okan kiri omo ogo ni okan la ojo omu je roro agbo bi koko ninu adanna ori kodo owo seye omo aju won o se wi lajo ija ilara o tan boro boro omo ipeje oje omo awon laipo won leru omo asoro gbaliti ese mu omo aboyun o se gba ninu omo oku wariri lojo omode o oku wariri lojo omode omo irawo so tin ba gba leru ogbo lo ba egunja o da egun baba re ba osaja o da osa baba re bo lorun ja olorun ada eni olorun da o se farawe adebobi o omade osun omo akole kando mo se yonu omi omo omo samobu ma soro ore leyi owa betilu kara bi ajere omo ekun omo oke ni yo duro igbo le duro igbo ba duro ajona tatata ni omo odun le bi ojo omo alela bi afia ba ona ti ba odo omo eni o tete la kowo todowo okuta omo ika pepe tade ope lasan lasan abaraga mu koko olote o ki di alaseju bo mi gbigbona omo loba obelu omo feruke mo omo kule tuwa onise omo asiju eran magbon adi iye tore lule ohun omo olu oyi oni ororo omo ataba tubu alejo ataba tubu alejo oke yi solule kanrin kan se ogbo ni lara jakibu o wa sogun okan kiri awon ogbo ni omo alale jiji gbogbo loba omo edun mori igi sawo lo omo asoro ki gborogi oba nose omo asoro diwewe jipani omo ilaso ologo ogigun ifa karara lakodi o aba are gbe sile satebun o gbe lila owo pamo iran baba yi loko koko le pete si ni ikoro ekiti omo agbe oni koko to ti osogbo wa omo ara ounje ki ye ko lu asiba omo alubi luran o se da loro omo orisa ti o gbe ole o si ise owo eni ni yo ni Mokiya re Abejide Ajiro Sola Adeosun
àárẹ̀ lọmọ ejì wúru mọ ejì kẹsẹ. Mo ti jẹ́ ọlọ́pẹ́ ẹ̀hán pọ̀ rárá síbẹ̀. Ọ̀rárá kì mo rí lọ́bẹ̀mẹ́dẹ̀ jẹ́ orin alúlé lọ́pẹ́ agidi. Ọmọ ilé pẹ́pẹ́ yẹ ìjẹ́ láàrin oyún ọ̀sọ́. Ọ̀kan bó o ṣí bàtà bó o ju oró ẹjọ́ sẹ ẹyẹ bá mi. Lábólú ṣògùn. Ọ̀nì alẹ́bíyẹyẹ mọ rìn ìhùn pọ̀nà erùkù. Àrìlẹ́bíyẹyẹ mọ rìn ìhùn pọ̀nà eyẹrẹ. Ìlàkùn ní máyé jẹ́ lọ́gbọ́n tuntun ògodo. Ọ̀gbọ́n ìṣọ́ni ìbárìn ìṣọ́ni ìbárẹ́. Ọmọ ògún òkè mọ́gbò. Ọmọ gbígbín ìjà àgbẹ̀dẹ̀rọ. Ọyìn tí fálókè mọ́gbò àgbẹ̀dẹ̀ náà irọ́. Àgbẹ̀dẹ̀ mùdí ewu ṣe ní pẹ̀lẹ́ àti rọ̀nà òkè mọ́gbò. Ọmọ àjẹun bọ́ lọ́kọ. Orú pèpé dẹ̀wẹ́ omi sí. Ọmọ wọn ní kóró Èkìtì mọ́ ọgbọ́rùn ṣọ̀rúnrẹ́. Ìkorò ẹ̀ṣọ́ ọ̀bẹ ọmọ amíyùn tẹ́pẹ́ ẹ̀pẹ́ àjà. Ọmọ ẹ̀ṣọ́ ọ̀bẹ ẹ̀ṣọ́ ìkorò múdà páríko. Ọmọ amúdà omi mi súwọ̀. Ẹ̀ṣọ́ ọ̀bẹ ní mo rí koríko irinbó ní ṣàánjọ. Mo bá ṣe é ṣe ká dá ọ padà wá sáyé o. Ìyá ọpẹ́ mi pọ̀ ọmọ ìmẹ̀sí ọlọ́jà òkè tóun náà wọ́n ti sùn nínú Olúwa. A ò mọ ohun tá a lè ṣe láti dá ọ padà. A ò mọ ohun tá a lè ṣe láti dá ọ padà. Yàtọ̀ sí pátá ẹni tí ìrẹ́ṣọ̀ wọn nínú ayé mi. Philip Adeosun. A ò mọ ohun tá a lè ṣe láti dá ọ padà. A ò mọ ohun tá a lè ṣe láti dá ọ padà. Wúra yàtọ̀ sí pátá ẹni tí ìrẹ́ṣọ̀ wọn nínú ayé mi. Ọ̀run ìbàjẹ́ rìn àjò wà lọ́dẹ́. Ojú sọ̀nà fún ìpadàbọ̀ rẹ. Àwọlé ayé títí ẹni bí rẹ ṣọwọ́ o. Ó sì lè jẹ́ pé ó ti lọ ó ní kúrò lọ́kàn àyà wa. Mo àwọn ohun tá a lè ṣe láti dá ọ padà. Àwọn ohun tá a lè ṣe láti dá ọ padà. Chief Professor Pope Philip Adebomi Adeosun. Professor Olori. Ọdún wa o. Mo ṣe bẹ́ẹ̀ o gbélé ayé mọ́. Ọ̀run ìbàjẹ́ rìn àjò àlọ́dé. A bá máa fojú sọ́nà fọjọ́ tó padà wálé ayé mi. Ọmọ Joseph Babalọla Adeosun Chief Ogboni of Ikoro Èkìtì. Ibi ó bá wà ilẹ̀ ire ni. Gbogbo àwọn tó ṣèrànwọ́ pátápátá o. Àwọn ẹbí lẹ ṣe. Ẹ ò ní fọ́ ọjọ́ lọ́jọ́lọ́ lórúkọ lọ́rùn ọba. Chief Francis Ajayi. Chief Eruku. Olórí ilé Fajire Ọ̀ṣẹ́wà Ṣọlá. Òun àti àwọn ọmọ rẹ̀ Sẹ́lá Ajayi àtàwọn yòókù tí wọ́n jẹ́ bí ìyá olóògbé. Gbogbo ọmọ ẹgbẹ́ olórin Káyọ̀dé Òjó Ajólọ́pọ̀. Chief Ayọ̀ Ọdẹ́lé Fàládé. Chief Onílọ́rọ̀ Fíkóró Èkìtì. Òjó Adéníran Eskimo. Mrs. Àyíkẹ́ Ọjà Ogúndélé ní Houston ní USA. Ayọ̀ Ọdẹ́jì Adeosun Lamẹ́ríkà. Olúbùnmi Adeosun. Dr. Sunday Asake o. Délé Òjó Olówó Mẹ̀sẹ̀. Ẹbí Ogundola. Chief Elizabeth Ayeni. Mrs. Bolanle Ogundola Ogunṣusi. Afiju nọ́ọ̀sì tó gbóye. Gbogbo ọmọ ilé Ogboni Adeosun. Ọmọ Àbá Àtìbà. Olúrọ́pọ̀ Adeosun.
Baba Yena ti yawo won Mrs. Bumi ati Bide mi ade osu e o tele yi pa o e o wa ni pa ore yin lojo ibi loruko lorun oba gbogbo ebi le se won le ku aduro ti e ku anowo si won ni gbogbo re lari ko lorun oba o so yin la sore o de igboro Philip ade osu aburo re dai si ade osu o se lede laye re aya re olayemi ade osu oni ko mo gbo kaya oluwa asola awon omo re ope bipo ayo bipo ati anu oluwa debora ade osu oni baba rere a o pade ni paradise lojo ajinde awon aburo re won ni bo si gbagede taiwo faju gbagbe aya femi faju gbagbe ni abuja ati ke ile aya ayo dele adeyemi apaso alegunleja ejire ara isoku edujo bi ama edu ti sere origi o ba ki si ba kesa o ba sele alakisa o sa alakisa do ni gbaso Oko shosho ni mo bere ji lo wole to mi wa Gbajumo omo tin gbadọ balẹ baba tin gbakunle iya to bi lomo Wini wini lojo orogun o eji wara loju iya re eji ba mi bayo olori re ni badu Bumi ki n pa orele ki bi ki n pada leyin re Ati idowu ayagbenga oladi pupo loke oja Idowu ki iseru ibeji rara o baby get all money Igba nla o se pa meta Ona gboro o se la si meji rara rara eniyan meta o le duro ni meji meji Idowu areji bari awon ni won be mi lowe won ni titi aye lo mo be lo kan ya won Ohun kan to daju ni ipo o Awaye ma lokan o si orun ni kan lare ma gbo e je agbaye serere gbogbo ase baje lo jawo nitori ojo ati su aye ta wa yi oja lo je orun gangan dile ko wa wa Jerusalem toru ori bi ilu bi Ile bibi baku, aku ibuku bi Ibi ayo, ikba wole bi oro jura Oloru bi Au pade Odo wura ibi ti a ko ni ara